lori Amuludun Xtra no lasewa Amuludun Xtra ntes waju eboni oro itaniji loni ese gbogbo gba la ma se oro itaniji lati tawe eyan ji loni ibi ta n lo ri ah won ni bi eni ti o ni ya to ba ti gboro janu tabi moran en ti o ni ya na yo gbogbo nbe o ituma ere o ya ba tin gboro iyanu abi moran en ti ko ni ya na gbogbo nbe o iyen ni wi pe ogbon ologbon la fi nsogbon imo onimo la fi se omo eni to gbogbo ologbon ko nse ere lawujo iyen ni wi pe te ba re eyan kan ti n gba ni moran te ba koja nbe eyin na e duro te ba duro te ba gba moran ohun te ba mu lo yo si se yin lanfani e mo ni ya mi ko lo so baba mi ko lo so imoran ti baba ati ya gbo mo ti won be ba mu lo nbe eyin na o je eyan bi yoruba nkan te so pe oju merin bayi ni bi mo igba oju lo nwo e nwo bo se wa ni ola abata ni modo so ola baba ni momo yan oro itaniji na ni ta wa ni ola abata ni modo so ola baba ni momo yan ikan na lo ba kan wa lo ala e designer essay lo nje bayi ti gbogbo e fi ti wo to bi negative fi la ba gbogbo e to wa to fit e bi mu ni o ti o yan si ba se gberaga o tailor ran da ni bo ba ra sa aso 2 million to ba da lara re ola tailor re bo be ran iro ati buba fun o to ojo kunrin ko ni fine o wale bo ni re se ba kan ti o fi gba mo eleyi to ti fi sile ko ni paro iyen ni pe iwa teyan ba wu loni la ma so nipa etiti aye bo ba ko ti o wu wa na mo bo ni re se ba ko ti o fi gba mo eyi to ti fi sile ko paro iyen ni pe to ba je pe ika lo nse nigba kan ti ku ba de abi to ba lo se kaye mo eyi to ti se le yen ko ni paro bi da je rere na ni ayo so ba ma so nipa e gbogbo nta ba mo se ka sha ma se da oro tariji wa to di niyan eh ebodi according wa ti woli bene ja bi re oro lo trinity eh le trinity bo ni trinity o ko da trinity gangan lo ko pe mark senu e ya gbo ohun yen hello yeah trinity na so yin ni abi bo ni orko gangan oruko mi gangan ni Falade Oluwafemi Damilola lati luwo ni Ekiti. Okay, bawo wa ni Trinity se wa je oruko Trinity o je stage name ti mo lo. Okay, kini tumo Trinity ni ede Yoruba amo Trinity si meta lokan. Okay, Olorun baba ti omo ati ti ami mimo ben wa ko ben eloko ju wa so eh egba oni Trinity ti nko orin ngbo lati bere orin ah baba ni ka wo bayi o ti to odun mefa mo ti e like yin tori elomi an so pe lati nu yin lo nse nko orin oda ki ni ka wa pelu orin te yin nko yi ni ni igba aye ta wa yi abi gospel a le pe ni repertoire Amulumala mo nbimu lohun oda ye je orin ta ta ma ko juju fuji agbala old school hip hop gbogbo le se lo orin yin ko si bi ti e ko si ta le ko ataya ti mowo alamide si te mu ti whiskey diba te mu gbogbo mo we pe ti trinity ba ni mo te wa jagbara wa laku e mo sere ita dada adara e ki number yin number mi ni 081 00 71 4175 abi 081 26 500 887 081 00 71 4175 adupe akoni wa ti wole e ma gbagbe ibere ta bere lekan pe omo ilu wo ni larin omi yin ka baba Ijesha odun wo ni larin omi yin ka bere se e bi ranse sori Facebook o lori Facebook gbo ti pe ko to di pe a ma fi oro jomi tori oro pelu akoni wa loni le ni afani lati fi down yen lati fi ranse bi akoni wa ba ti wole o se se to lorun fun ara won ni won down won a down bere ye fun ara won ma down e loni ninu ta wa ba ti e tin bi won lere ti o ba ti down won ti down si bene o da e je ka se bayi ba ti mo se na la se oniluwa e ba wa kan ilu fun akoni wa toni lati fi gbe won wole Trinity oya omo wa o bogure mi o bogure mi Ijesha o bogure mi yinka omi dina baba Ijesha
ton wi ye yeba lare omi yin ka eyan ti mo ba rode sha ma gboro lenu mi ayo be baba ijesha o tun ni omo wa o bokure mi o bokure mi ijesha o bokure mi o lare o sere to gbadugbaja sha ma dagojo gojo ti mo se yinka omo wa o bokure mi o bokure mi ijesha o bokure mi oya o ba ti mu egage gogore lare ibanu je ga kan yeba sha ma gba lo lenu mi ma gba omi ga Chama da gojo gojo ayan be ani pe o ti mu egbage gogoro eh ibanu je gba kan o ya were were ase were ni joluwa ko ma lo be oba ti mo ki to nje ase were ni joluwa chama gbo bi mo se wi oba ti mo ki to o ya were were ase were ni joluwa eh Oba ti mo ke to nje sha ma gba se were ni joluwa yeah oba ti mo ke to oya wi pe ori ya mi o ha mi o eleda mi o ha won fe ko bola mi o baba mama je kan ja mi o amuludun akon le wara le ha wa lo se wa ni mo ti wa shego so wa shego taye wa shagolo de botaye ah wa gole warale o ti e ti kole wa lo se wa ni moto ha wa shego so wa shego taye wa shagolo de botaye baba ijesha o ya ma gba oni just the boy you don't the fuck up say my belle you don't the come up eleda masu o ya tono tona for giving you the shop up They won't see me finish my lock up. They said the boy you don't the fuck up. They don't forget it out with me. I'm a guy no cash is only where dollar. Hold on, that should go get it. I be loud to Vicky. And it's about a guru. I couldn't go to the sugar. I see key. Why put me for my bully? Why put me for the bully? I want to bet that in your root of a bat in your jet. I will let you get you. Ha, hey, who be yam you? One fair football, I'm you. Mama je kan ja mi o mi o mi o ha akole wara le eh wa lowo se wa ni moto wa segun so wa segun taye wa shagolo de ba oya and I want to be fe mo na ah fe mo na yo nonjo nonjo lamuludun lawa iya ni TVS gaga shama gbara lenu mi ayo fe and I want to be fe mo na jo se fe mo na jo won ti lawo lori meji ni se yi se oya aya for the trinity ma fo da lorun ni se yo fe mo o je ka wo eyan mo nle pe mo lo kapo loni tori oni ni ama pe iti je hip hop olohun je nda mo o ya ri ti mo ni ki baba je so wa joko kia kia en je tu lati ri le wa eh to eye ye wa le abala bi ta wa yi abala ko ni wa ni e mo wule fi ida oranse mo o ti baba je sa ba ti so ida o ti ibere o bonu o bonu eh solomon ni e ba je ya producer e ba je so o ti bogba eh agbeni lanre o meyin ka akore takotako lare omeyenka ba mi lare omeyenka ore mi lare omeyenka olufe mi lare omeyenka o ti lori ki ninu o ti mo re ile ko to de bi alejo wa tin no wa bayi ojo ka akiro de eso ti ko e pombo apo o bo apo okuta ti a se lowo e se ba jina omi to ru e de ma ki eh alejo wa loni won fe binu won tete binu owo ta nna yen lo fe je kan binu okuta yen se
o ma si jina o de ma ki o ma ki o iru ma wa nbe o mo nkan ti mo be dun ka mo ko lo nja o ba Amuludun Xtra patapata e ka wara le Ekun ni la kara ni. E ka bo la keyo na. Mo ki ni mo 30 wa, 30 lo wa. Ele lo. Ododun bi. Ilu dun, Eko dun, Nigeria dun. Amuludun o la wa yi. Oda, ibere nla le bere Ododun bi. Won ni bi le san ni bi o san. Awolawo eni ta si ba di emu a ki bi le re bi le seri ile dun lo fi lanfani ati wa di emu eh alagba baba wa lanre omi yin ka ti gbogbo eyan mo si baba Ijesha eh brother wa lanre omi yin ka eh e ma binu yoruba e ma binu e je so fun awon eyan ololufe yin tan ti ni ka gbe wa ka gbe wa ka gbe wa pa eh Ijesha ni ife ni Ibadan ni okan gbede yen ni ni pato tani lare omi yinka ni soki tori bere po awon yan si ti won tin te wa la gugu omo ni lare omi yinka e ba wa yan na to ka to ma sun gbogbo ojuba folorun anu oba to bo bi oya alaafin ajobo oba to gbon ti ki gbon oba to da wa ti ki da wa bi gbogbo te ba wa because I don't know where you stay sugbon iba fun yin o mo ki gbogbo eyan atokun poke ati ore mi anti mi oga mi yemi omo ajide okay o ki gbogbo eyin te n wo wa le patapata mo de ki mo mi ati ba mi gbogbo na ni mo ki dura ile get mi saye to go go bi bi ile thank you olare wa jo mo mi nka na ni mo nje emi ni mo didi ma nso mi fe koro mi yato pe omo ijefe ni mi o mo we kan ko eyinbo kan gba kan tawon eyan di mu pe oni bo n se fe niyan mo de gba be mo wa to wa bi mi pomo ilu oni mu ni omo ijefe ni mi ife ati ilesa to ni gba ti mo discover pe baba ni aba kristeni se won a pe wa sise agbowo ta ma pari e nrole awon lesson abalaya san wo second ta ba de tun ma ni kan ko yen na nle a tun ri pa awon muslimi na ti pe to wa n bere lowo en to je gbajumo gbajugbaja to dare loju to ma bere pomo ilu oni omo Nigeria ni mi ti to omo wa passe ju die si o so pe bi bayi lo nti wa mo so pe omo ijefe ni mi mo ton si lesa wa ni omo Nigeria rere idi niyan so ijefe ilesa ife mejeji yen ah meje bi sere ai ni le ya ka mo ni le mi o ti le da ibere yen poju ti mo le so mu so yen o ti mo bi na da ni ah bi se die ohun yen lo le abi o me bi nu mi mo pe mo ma fi lo mo lo pa ṣùgbọ́n bó ṣe jà pọ̀ audio mu gbọ̀ngàn ìjẹsà ìyá ni ó wá bí àbí bàbá àbúkọ̀ gbélé ni mo lè tọ́ inú mi ò dẹ̀ dá kò sí wàhálà ẹ gbọ́dọ̀ bínú mi. Tí n bá kíra mi lọ sí fẹ̀sà máa mi á ní déédéé tí n bá tún lọ ní ṣàṣà wọn ní déédéé. E ma ko po nitori nigba yen e wo bawon baba wa se ndide iya baba baba mama ta ba lomo birin o le joba en to bi omo birin somo birin nko leyin ta ba lomo okunrin leni kan en to bi iya baba mama sister nko so ba se se wa yen afi ka fi suru gbe e omo Ibadan ni mi omo Eko ni mi agba be sugbon bi kan lo ti san wa orirun so idi niyan ti mo fi mo pe ilesa mi o gbe nbe rara mo ko ma nlo boya bi eke joni emeji ton fi mi joye ton fi mi laward boya bi mefa to ku mo kan lo mo pada sugbon edidi wa nbe e je ka fi bere sile ka mu nkan mi oda a ni soro ju lori ibe tori bi a ba se fe nkan ni na ni a se ma gbagba báyìí ni mo ṣe nǹkan kò yí padà ìjẹfẹ ni láàrin omi yinka ṣe ṣáà ti mọ pé ìjẹfẹ ni ìjẹsà àti fẹ alàgbà láàrin omi yinka orí ìtàgé eré orí ìtàgé ni ẹ ń ṣe tí gbogbo ayé mọ̀ yín sí kó tó di pé ẹ wá yà sídi à ń ṣe atọ́kùn àti oríṣiríṣi nǹkan káàkiri. Kò jọ bí ewì, kò jọ bí ọfọ̀, kò jọ bí àsùnjẹ́ ńlá. Wọ́n fi ọfọ̀ yẹn káwọn èèyàn ni. Gbogbo ẹ̀ náà ni wọ́n já papọ̀, bó o ló ṣe rẹ̀ oje.
e ma ti bi mi ni bere bawo bere la bere bawo le se si bere olosere theater ni yin e ti mu ti awon orisirisi mo lori radio lori television bo on gbogbo e se jamara won la bere Mayara le ma fi iboro wa lo bere te bere da gbogbo to mo ba fe je laye a ti bere were were adupe po da le ni tori ti o ba da ko si tan abi en ti won ran to pe kon pe ti o ti e loruko en ti o loruko e ni pe be si pe na yo mo juwe ni ah emi ni mo sere ti mo jo waju paso gba ai ri mi ni bi very close to stage waka pass abi ngba ti won ti fe to fe yen fe tan ye fe to emi ni mo pa te won emi ni mo se gun yen emi mo ka ti yen lo wa bi I'm not going to be able to do it. Ta ba fe to ma fe se boya send off fawon kan awa no ma pe ka wa sere ni pari odun jade pa to mo secondary school be na lo sere egbe omo yoruba ni won pe ni school yen mai but only drama nu an se nigba ta deko baba alaji pasuma ogala one ajo wa ni musini awon ba korin ere to wa di ti won fi pounds dollar wo alaji akodanu ni nigba na o fun mi ni 20 naira o pelu mirin da kan pelu kokan kokan alaji lo man ki 20 naira ti 10 naira pupa won ki dada won ti ni ki eni ti o nawo yen ogbe mi jamola ni fafolu o mo de rogun be meji si a ogun fi 30 naira Only you. Hey, Alaji. Alaji, wa Ijefe. Eja lo soke. Tabade. Ola won kankan ta fe wo. Ogun fe 30 naira. As we can you know ma ba wa wo. Ato go fe 30 naira. Ejo apasun ra ba wa. Ato go fe 20 naira. A jo wa bi ni. E ba je aja ba ko price ogun fe yen le ke ma lo. 30 naira. Ora e so loke lo ka ji gba. Ba mi ati Olorun mi lo to ile geti ile ifun mi sugbon emi ni mo ko fun ra mi tori block won nigba ti mo ko cement ni ko lo gbe pe ile soke die sugbon adupe pe mo pa ye bi ota ti e ti po to ko ifun Jesu mo teri ba fun yin ba mi o won ma yin yin nigba gbo awon te ti mo ni awon ni won fun mi ni problem lo je ki ma complain ni waju yin gbogbo awon to je ibo lo complain awon were yi o mo get ye o se yen na mo ri sugbon ti baba e lo po se mo e do ra bo da ro po obi mo won wo mo lo sodi bawo ni o se dun to ba ri awusa fe Oni boda ropo obi mo ohun wo mo lo sodi bawo ni o se dun to ba ri abusa fe bo adura wa de munu wa lo mayo wa kun aten to da aten to down ro lokan Jesu Christi oluwa